pé kó yẹ ni. Ọlọ́run bá pé ó yẹ ni. Ọlọ́run bá pé ó yẹ ni. Ọlọ́run bá pé ó yẹ yan. Orí mi bá pé ó yẹ mi. Ọlọ́run bá pé ó yẹ ni. Ọlọ́run bá pé ó yẹ yan. Ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ ìwà ọ̀la. Ọlọ́run bá pé ó yẹ ni. Dangote ó mọ wọn ní ṣe báwọn náà wọn pẹ̀lú ẹni tó lólè níwájọ sí. Ó mọ wọn ní ṣe báwọn náà wọn pẹ̀lú ẹni tó ń competition níjọ sí. Ó rojú wọn ní ṣe báwọn náà wọn pẹ̀lú ẹni tó ti ní mọ́lé jọ sí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ orúkọ ni mo fi ní òkìkí ló fi jáde owó ńlá ni mo fi ní lọ́wọ́ orí mi ló pé kó yẹ mí ọlọ́run ló pé kó yẹ ní orí mi ló pé kó yẹ yàn. ọ̀rọ̀ rẹ o ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wá ọ̀la o bọ́lọ́run bá pé kó yẹ ní. Ọlọ́run bá pé ó yẹ ni. Ọlọ́run bá pé ó yẹ ni. Ọlọ́run bá pé ó yẹ yan. Jamiu borí ẹ̀ bá pé ó yẹ bọ́lọ́run bá pé ó yẹ ní bá pé kó yẹ yàn o. Jamiu ló lè ní o àwa tí mo ha. Tó jẹ́ pé Jamiu ló lè ní o àwa tí gbà o. Ó lè lò lówó plọ́ọ̀tì ilẹ̀ kan mo ní 3 mílíọ̀nù ní ayédè o. Ó lè lò lówó plọ́ọ̀tì ilẹ̀ kan lọ́bàdá mo ní 3 mílíọ̀nù o. Ó lọ́wọ́n ànáwó plọ́ọ̀tì ilẹ̀ kan lè ní kóhun tó lọ. Àbọ̀rúbọ̀ ayédè. Àbọ̀rúbọ̀ ayédè. Àwọn ìbọn sí iṣẹ́ àgbáwo. Vagia mix Avisco Vagia Avisco ọdún wa tún ti dé. Ó dọwọ́ Avisco Vagia Avisco mi èèyàn ayédè. Ó pinnu ọwọ́jọ́ òun lọ́dọ̀ wọn ayédè. Ó dẹ̀kun àpọ́nlé wa lọ́dọ̀ wáyédé. Ó ní kí n máa kí ẹ lójoojúmọ́. Ó ní kí n sọ fún ẹ pé owó ni wọ́n lápò ẹ o. Ó ní kí n sọ fún ẹ pé happy new year. Èyí torí ṣe lọ́dún tó kọjá ò tó fi dùnnú. Sọdún ìyá dùn jù bẹ́ẹ̀ lọ́wọ́ àbí àṣẹ o. Ó ní kí n sọ fún ẹ pé ire gbogbo nígbà gbogbo kó máa wá ẹ bọ̀ wá. Ẹjùbọ̀nà kó ṣe bẹ̀ dáadáa. Oníbàdé o, ohun tó pa wá pọ̀ kò yẹ ní kankan. Ìmùlẹ̀ ọ̀rẹ́ ló pa wá pọ̀ oníbàdé. Ẹ̀jẹ̀ tẹ̀gbọ́n tàbúrò lájọ́ ń lò. Yé, máa sọ bí láti pàdé o, máa sọ bí mo ṣe mọ̀ ẹ́ o. Ọmọ àjọbọ̀ jiyàn. Ibo láti pàdé o, ibo ni mo ti mọ̀ ẹ́. Má sọ bí láti pàdé o, má sọ bí ṣe mọ̀ ẹ́ o. Babaláwo ńlá, àbọ̀rúbọ̀yé àgbáwo, fálùkù ìsúnmọ́ wà níbí.
ayédè àbísíkò ló ní kán fún mi lówó láti mú sí tọkítọkí olówó tọkí àti tọkí ló ti ní kán fún mi lówó wà àbísíkò ọkùnrin ogun ó ṣe baálẹ̀ mi o àánú ọlọ́wọ́n ọba a máa bá ẹ o àyìnlá ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹ́sẹ̀ kò ní sọ wẹ́dẹ̀rù ẹ̀wọ̀n lọ́lá ọlọ́wọ́n ọba oníbàdé okú náwó bàbá rábíà ayédè o ilé ló bàbá àbúrò mi ilé ló bàbá Fákóredé ńkọ́ orí ló mọ̀ ńkọ́ ọmọ ìyá mẹ́ta lèmi màmá o tí wọ́n jó nífà lèmi màmá o Kóredé máa ló wà mí Ifá ló mọ̀ wá bí gbẹ̀yìn ayédè wà láàrin o kékeré owó ní orí ló mọ̀ kékeré owó ní orí ló mọ̀ Àlàó ọmọlé ọlọ́yà aláìlẹ̀ o aláìlẹ̀ ọmọlé ọlọ́yà o ọ̀yà ọ̀yà ọmọlé ọlọ́yà àrùn Àlàó adé èrò tó lọ sísàlẹ̀ tó kò ẹ bèrè ọkọ Yemọja ṣẹba tí ìdè tó kò ẹ bèrè Aláìlá ẹ jẹ́ ta làwọ̀ Sefiu bàbókó ananigilaji ọmọ wúrà ó kú ìnáwó mi o adìbò àbọ̀ yìí sì ò náwó adìbò àbọ̀ yìí sì ò náwó ẹ wo big mouth director wo náwó adìbò àbọ̀ yìí sì ò náwó. Adìbò àbọ̀ yìí sì ò náwó okùn ìlédè màmá rẹ o ọmọ màmá tó dolóògbé o a ò lè bẹ ṣọdún bá a máa wá bá ẹ ṣòkú ya ẹ nípa ò tó ṣeun ọmọ máa yọ wá o èèyàn bẹ̀lẹ̀ o èèyàn bẹ̀lẹ̀ ní Manchester awotala o Sefiu mi owó bàbá Ṣẹ́bíà big mouth director wo lórí ìrì ọmọ bàbá ní mọ̀dé ọmọ mọ̀dé ń dẹ́ra wọn àdẹ́mí bèrè ajéjì lọ́ba Toronto Ontario big mouth ẹ̀gbọ́n mi ni ènìyàn mi ni ọmọ ìyá mi ni big mouth director mi o olórí ìrì ọmọ ni Dangote àwọn tala ó Sefiu bígíbígí bàbá Adémídé ẹ̀jẹ̀ ti Kándóso bígíbígí owó bàbá kan mi owó bàbá kan mi ẹ má bọ́ màmúdé táyìn o onímọ̀dé ń dèrò àwọn àdẹ̀mí bèrè ajéjì lọ́ba ẹ má bọ̀rọ̀ bàmúdé ṣeré o ẹ má bọ̀rọ̀ bàmúdé táyìn onímọ̀dé ń dèrò àwọn àdẹ̀mí bèrè ajéjì lọ́ba. àwọn tí Kándóso ẹ̀gbọ́n bàbá Ráfíà ni ẹ̀gbọ́n mi ni èèyàn mi tó súnmọ́ mi ni. bàbá kan mi ní Amẹ́ríkà bàbá ń jẹ Canadian dollar ọmọ ń jẹ original dollar Amẹ́ríkà. ẹ̀jẹ̀ ti Kándóso bàbá Ráfíà ó tọ̀hún bí òótọ́ àwí fún wọn tó
wípé kan máa kọ ọkọ àwọn náà ò gbà ó. ẹni tẹ́ pé ní wèrè níjọ́sí ó wá dọ̀mọ́lúwàbí àti wá padà kò wáyá mọ́ o. àforítì ló lè ṣe o Mr. Big Mouth. àforítì ló lè ṣe ẹni ọláforítì. ẹni ọláforítì kò sí ohun tó lè ṣe. elégbè lẹ́yìn àwọn tó kánjú jọ sí àti lé wọn dànù. ìṣẹ̀ṣẹ̀ bí wòrè lẹ̀ o àwọn ni wọ́n mọ̀ bí tára wọn kù sí o bàbá rábíà. bàbá démidé bàbá démidé bàbá dé orí mi ọmọ Canada. Big mother rẹ̀ tọ̀wọ́ lórí ire agbá ìdọ́kù ni o. àtòjù àjẹrùn omi kì í wọn nínú ìkòkò àbáláyé owó lé wọn lọ́wọ́ ẹ láéláé. àti kékeré ẹ ló ti fà òyìnbó ṣeré kò bọ́fọ́ lọ́wọ́ ẹ rí o kò dẹ̀ ní bọ́fọ́. ẹ bá mi rọ̀jò àdúrà fún o tó bá dọ̀gbàrá òjò Big Mouth oníyàlé mi ò Big Mouth ẹ̀gbọ́n wa ọ̀nkù tí mi ní Canada ẹ wo tí mi ní Canada Mr. Timi Mr. Timi Mr. Timi Mr. Timi èèyàn mi Timi èèyàn làó Timi Mr. Timi èèyàn mọ́lé ẹlẹ́rù yìíká wọ́n gbọ́ ọmọlé ẹlẹ́rù ayínkù bọ̀bọ̀ mi ò gbọ́ yínkù ọ̀yà ìfà ń bẹ olúwo jápó ìfà ń bẹ èèyàn jí ṣe ti fa ìfà ń bẹ tó bá ti jí lòwúrọ̀ tí fa ló ń ṣe èèyàn kábíyèsí ọba ṣẹ̀yẹ bí sọ́dún èèyàn làwọ̀ Sefiu ṣẹ̀yẹ bí sọ́dún èèyàn kúlẹ̀ Sefiu bàbá oko èèyàn ifá ń bẹ àjíṣe ti fa tó bá ti jí ti fa ló ń ṣe ifá yẹmí o onílé àrà Sefiu níjàpó onílé àrà lábúlé ọba olùwò ìjẹun lúkọ̀sí yóò ná mi lówó lọ́wọ́ olùwò níjẹun lúkọ̀sí ara wẹ́ ni o olùwò níjẹun lúkọ̀sí ara wa olùwò níjẹun lúkọ̀sí ara wa ni o olùwò níjẹun lúkọ̀sí ara ẹtún wo Jamiu tún já mi láyà. ẹtún wo Jamiu wo ń já mi láyà. ó tún ti pààrọ̀ kínní ẹ̀wò Jamiu. Yankee ti tẹ̀lé owó lọ. ẹtún wo Jamiu wo tún já mi láyà. Yankee ẹtún wo Jamiu wo ń já mi láyà. Jomo jáwọn láyà ló ná. fẹ́rẹ́ o wá wo Jamiu wo tún já mi láyà. fẹ́rẹ́ o
wá wo Jamiu wò Jomo kọ́lékọ́lé contractor ó ralé wọ́n kalẹ̀ wọ́n ralẹ̀ o Ifáyẹmí kú kalẹ̀ Ifá ọ̀dọ́mọdé kan babaláwo ní lábúlé ọba ká padà sábúrú oníkọ̀ ẹ̀ èèyàn ọ̀gá wa pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ akọni ní Ṣódẹ̀kẹ́ ìgboro ò lè jà ṣùgbọ́n wọ́n lóògùn ẹni bá fẹ́ mọ̀ wọ́n kó fojú di wọn àsìkò tí Ṣódẹ̀kẹ́ wà wọ́n bí àwọn rẹ̀ kán fi lé ẹ̀gẹ́ títì inú gbọ́ lórí Olúmọ ó wà ìgbà tí Ṣódẹ̀kẹ́ wá kú tán wọ́n wá lọ́nà láti tòkù wọ́n làádé Mọ́kọ́lá ni mo wá fi kọrin pé ìgbà tí Ṣódẹ̀kẹ́ wá ta ló jẹ́ fi lé ẹ̀ tọ́nà ṣe ọmọ kò ń jẹ̀bà. Àlọ́. Olùsọ Jamiu wò nínú ilé ẹ̀ onílé ní òun máa náwó one plot péré òun máa náwó one plot péré mo sọ bá rówó òkòkò Wàhídì ò gbà mí gbọ́ ṣùgbọ́n Nurudeen ni ó ti gbà mí gbọ́ ó má pé gbogbo ohun tí mo bá sọ ó máa rí bẹ́ẹ̀ bàbá arábíà mo ní Jamiu ó máa náwó one plot fún bàbá arábíà ọ̀ṣọ̀ṣọ̀ mo mọ̀ pé wọ́n ti mọ̀ mí láti kékeré bàbá arábíà ìyẹn náà ṣe ń pè mí láwùjẹ́ gbogbo lórí ọba philosophy bàbá arábíà philosopher bàbá oko àti kékeré mi mo ti mọ̀ pé máa lórúkọ káyé kékeré ni mo ti mọ̀ pé màá dẹni oyè mo dàgbà tán ò dán ọmọ oyè àjẹgbó àjẹtọ́ o jùmọ̀ ọkọ̀ fún mi lọ́lá ìyá olóyè ní Sunday mama rílí wọn nù àti bàbá rílí tó bá dijọ́ Sunday lọ́bàdà oko a máa jóye o ọmọ tí lọ́ládé mi Sunday bí ọlá mi ń kọ èèyàn Adekunle ṣẹ̀bi o àlàwọ̀ ikọ̀ bàbá oko wọ́n ń bínú orí máa ní ẹ̀gàn ó pé kóyìn máa dùn oyin ti ládùn tẹ́lẹ̀ rí ẹ ò mú débi ẹ lọ wo bí dẹ́jọ́ kó sí ẹ ò mú débi ẹ lọ wo bí dẹ́jọ́ kó sí. Jamiu mi èèyàn mi ní èèyàn tọmọyẹlé ọmọga ọmọyẹlé kọ ọmọyẹlé ọmọyẹlé oògùn oyè ọmọ ènìyàn ọmọga ní bọ́ọ̀lù àkọ́wáwo Jamiu ọmọyẹlé ní bọ́ọ̀lù àkọ́wáwo ara ti Jamiu ń fowó dá ọmọga gàgàrà ọmọga sówó èèyàn Nurudeen bàbá ò ní ìlú èèyàn Jẹ̀lílì orin èèyàn Báyọ̀ ní ìlú èèyàn pásítọ̀ Ìṣàwàdìyò ọmọyẹlé aláṣẹ ọmọga block industry èèyàn Ajétúmọ̀ bí ọmọ ní èèyàn alága àwọn Ajétúmọ̀ bí èèyàn tàlájà báyìí Ajétúmọ̀ bí màmá wa lọ́bàdà oko ẹ jẹ́ ká lọ sọ́bàdà o ẹ jẹ́ ká lọ sọ́bàdà ọbàdà oko. Ọbàdà oko ilé ọmọga ọmọyẹlé níbo ló wà o ọmọyẹlé níbo ló wà o
Jamiu bàbá rílí ó náwó Àlàó Kúnlé. Ẹ wo Jamiu bàbá rílí building contractor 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 bàbá rílí rílí building contractor bàbá rílí. Èèyàn wá yọ kú wàásù bíà. Èèyàn wá sóbíà. Èèyàn yọ kú wàásù máa jíjó àlàlà o. Kúnlé Sefiu bàbá oko. Èèyàn yọ kú wàásù náwó. Wọ́n jójó àlàlà owó Kúnlé kò ṣe Jamiu. Bí bá fẹ́ kọ́lé ẹ bá ń gbéṣẹ́ fún Jamiu ṣòro mọ owó náà. Kúnlé tí bá fẹ́ kọ́lé Jamiu ni máa dìbò fún ó lọ́mọṣẹ́ rẹpẹtẹ. Oníwà tútù bí ìtàdàbà o. Ẹlẹ́lẹ́tù rẹ̀ ọlọ́mọ ló máa rọ̀jà o. Ẹlẹ́lẹ́tù rẹ̀. Ọlọ́mọ ló máa rọ̀jà. Àgbìgbò gbélére kò mí o. Aládé orí igi. Ọmọ níyà lọ́rùn o. Lọ́dún ìgbélére kò wẹ̀ o. Ọdún ìgbélére kò wẹ̀ o. Wà lówó wà lọ́lá. Wà lówó wà lọ́lá. Ẹyin tán ìṣẹ́wò dá. Gbélére kò wẹ̀ o. Gbélére kò wẹ̀. Lọ́dún ìwà lọ́lá. Gbélére kò wẹ̀ o. Àgbìgbò. Aládé bá ó náwó Sefiu ẹ̀mbá. Ẹ̀mbá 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 yà o. Empire o. Dangote Empire o. Empire o. Empire o. Empire o. Aládé o Empire. Aládé o Empire. Aládé mi Empire wo náwó. Ó náwó jẹ́jẹ́ sí baboko. Aládé mi Empire wo ṣeun. Empire babaláwo Aládé Ifá. Lọ́dún yìí àjọ máa rí ṣe ni. Aládé mò ń fẹ́ àwúrè tó dá o. Aládé ṣe é fún mi. Ifá ń jẹ́ ṣe é fún mi. Mò ń fẹ́ àwúrè tó dá o. Ṣe é fún mi. Ifá ń jẹ́. Ọkọ Bọ́láńlé ọkọ tèmi Tọ́pẹ́. Ọkọ Adéjọkẹ́ ọkọ tèmi Tọ́pẹ́. Àjọkẹ́ bèbí yọmọge. Ọkọ Àjọkẹ́ bèbí yọmọge. Èèyàn ọ̀tọ́rìtì ọmọ ni. Aládé Ifá mi Empire àwọn ọ̀nà mi lówó. Ó ní pé ìdọ̀bálẹ̀ o. Ìdọ̀bálẹ̀ lọ́mọ ń kí bàbá bàbá. Ìdọ̀bálẹ̀ ó ń gbàyé kan ọ̀gbẹ́rì ọmọ. Ifá ń gbàyé kan òpè ọmọ.